Ìyá Dèjì, ìyá Dèjì. Kí ló dé? Ìyá Dèjì. Ìyá ṣùgbọ́n mi ni o. Àtòru ló ti ń rọbí. Kò sì tí bímọ. Mi ò mọ̀ bóyá àkọ́kọ́ lè ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe ní wá bá yín o. Àbúrò ní ṣẹlẹ̀. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Níṣó. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Bíbélì mi ni mo gbójúlé. Bíbélì mi ni mo gbójúlé o. Ọlọ́run ẹlẹ́dàá. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Orí mi ò ní burú. Ìyá mi. Dáríọlá. Ìyá mi ọwọ́ ni. Ìyá mi. Báwo ló ṣe ṣe ń kọ́mọ ní ìfẹ́ yé mi mọ̀ láti òru báyìí láti kò sí. Ẹ̀mí ẹlẹ́dàá mi kí ìṣe tì mí. Àwọn ìyá wa ọmọ tó ṣẹlẹ̀ máa bá mi mójútó. Èmi náà ń bọ̀. Èmi náà padà bọ̀. Orí mi ò ní burú. Ìyá mi ẹ lọ. Orí mi ò ní burú. Ìyá mi. Tẹ́mi ńlá gbìn yẹn gbìn. Ẹ̀bí díẹ̀ sí. Ìyá Dèjì, ẹbí ò wá ni. Dáadáa ni. Mo fẹ́ lọ já ewé kan. Ewé abíbọ́dẹ ni wọ́n ń pè. Kò tí bí. Ó máa bí láyọ̀. Ó bá bí. Má wọlé o. Ẹ má pẹ́ o. Má wọlé o, ṣe ti gbọ́. Ẹ má wá pẹ́. Àyìn lè pẹ́. Ẹ má pẹ́ o. Ilé pẹ́. Ẹbí díẹ̀ sí. Tẹ́mi ńlá. Ọlá. Tẹ́lọlá. Tẹ́lọlá. Ẹ ti já. Mo ti já. Sani máa kú. Ẹlẹ́jọ́ mi ṣàkóso. Sani máa kú ẹlẹ́jọ́ mi o. Tẹ́lọlá. A ti bímọ. A ti bímọ. Ṣé. Kí ló dé? Ìyá mi.
Ibo ni wọ́n sọ fún ẹ pé wọ́n gbọ́mọ sí? Ọmọ mo ṣe wò mí mo ṣe wò wọ́n láti àárọ̀ mi ò tí bí mi jó ní méjèèjì tí mi wọ̀ mọ́. Àmọ́ kò yẹ kó ṣe báwọn. Kò yẹ kó ṣe báwọn rárá. Àwùsù bíi láì mí náà ṣáìtọ́ ní rọ̀jíìmù. Sàlámù àlékún o. Àmì àlékún wá sàlámù o. Ẹ má jà fọlá kọ́ ọ̀sẹ̀ gbé òun dúró. N ò ní pẹ́, mo bá yín tán. Ọlájímọ̀. Fẹ́ Ọlájímọ̀. Ọlájímọ̀. Àkókò wọn bọ́jọ́ ní ìlú sí. Ọ̀rẹ́ mi, ọjà jẹ́ tàwọn, àbí ká fi sẹ́nu ká dákẹ́ ni. Tí ń mọ̀ dà. Ọjà jẹta kódà ń sọ kọ́bọ̀ tí mi relé. Bó lọ sí àṣẹ sọ sámú lọ. N ò kúkú sá mọ́ wọn lọ bá tí wọ́n mi ní bọ́ọ̀ bí orí ẹran. Ẹ kú kalẹ̀ ṣé wọ́n lọ́ọ́ sá mọ́ wọn lọ. Ẹ mọ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀ ẹ múràn lẹ́bi tó lóge ìsàlẹ̀ ẹ ǹlẹ́ ẹ kú jókòó. Ẹ pé mo dá yín dúró. Mo ń rokonú ẹ̀gẹ́ ń bẹ̀ ni. Ẹ wá wò ó omi tuntun ti rú o ẹja tuntun sì ti wọnú rẹ̀ báyìí. Òfin mi ti ṣẹlẹ̀ o ẹnì kò lè dá padà lù òkè o. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ lọ́jà tọ̀sẹ̀ yìí. Bàbá Káyọ̀sí owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Àtẹ̀mí. Ìyá tiẹ̀ ti kó séńgì tó kù fún mi. Ẹbẹ́ mi ò kúkú jẹun ló. Súlá lẹ́nu ẹ̀ bọ́ọ̀ jẹ́ ń lo agbóná Súlátù ṣé amukú mẹ́kàn ló pè mí ni èyí ní ọjà ìtẹ́ wa kó lè tọ́ lọ ìwọ ló so nídùú òfun ẹnu rẹ mú bebebe ń gbà rẹ pé. Ṣé mi ọ̀rọ̀ jà fi wọ̀n rẹ̀ jà kí lè tẹ̀ mọ́ relé? ṣé wọ́n ní ẹjẹ́ tí ń bẹ́ẹ̀ lẹ́nu àbí wọ́n kọ́ lọ sódò fẹ́ nìkan káwọn jẹ́ pé wọ́n gbà lóńdì gbogbo yíká tó lọ. Wo owó mi ló dùn mí o ọjà ló wà àpòkè tó kù nǹkan. Bàbá ìṣe ń lo òní ti fowó onírọ̀yàwó yẹn sí i. Òfowó rìn yà Káyọ̀dé. Ọjà ẹ̀bọ̀ á bá nìyàn. Ẹ tí ì dáhùn béèrè mi. Sọ́jà náà gbogbo yín wá ń rà tẹ́ ìfìrú bọ́kọ mi bí èṣù ń bá. Ẹ jọ̀ọ́ o ẹ má fi tìró gbọ́kọ lọ́wọ́ mi. Ìyàwó ilé ń tìró ká tó máa bòkù lọ ilé olóró wọ́n fowó rán sí mi àbí wọn ò fowó rán sí mi. Wọn ò fowó rán mi o. Súlá. Ifi àpò kọ́rọ́ yín sí gẹ́gẹ́ bá ń fọkọ yín. Òótọ́ ni. Rí ibu. Ọdún ọwọ́ àwọn àdá. A mọ̀ sọ bàbá Délé ṣé gbogbo ọ̀rọ̀ náà la mọ̀ sọ lójú àwọn. Ọba ti dọ̀dọ̀ owó yóò mọ̀ tẹ́wọ́ ní pẹ̀lú ọkọ̀ bí omi tí ọkọ̀ kọ́lẹ̀. Èmi ò mọ̀ sọ sáà sọ dáadáa kẹ́ ẹ sọ kókó ná. Ẹ má bínú tí ẹ jà ẹ ọ ti fẹ́ máa fi èrí ata yóbì lánìí sí i ọjọ́ ẹnu òbẹ̀dá ó mú jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ náà ti tó. Ẹ wo ọjà. Ṣé wọn ò rọjà àbí wọn rí ni? Ebo ló kọ́ sẹ́ńgì yòókù lọ. Wọ́n tó máa fi tìró gbọ́kọ. Káàmọ̀ ló ń ta wáyé kí n sábìtì yóò gbọ́. Gbogbo nǹkan yọkọjá ìbámu lọ́ba yìí fẹ́ lójú ni ó ti fèrè sí náà síwájú ó ti di bàbàrà. Wọ́n ní wọ́n tẹ̀ mọ́lẹ̀ àbẹ́ wo ni dà. Ẹ sáàjà mọ̀ ẹ já mọ̀ lọ. Bọ́ọ̀ sí ẹ̀ mọ́ra ọ̀mọ́jú ọ̀mọ́ra bọ́ọ̀lù ìjọba ń bẹ lọ́dọ̀ ìlú ayé náà. Bámi. Olúwa rántí. Ẹ kú ojúmọ́. Èmi nu ǹlẹ́ ọkọ rẹ ńkọ́. Ó ń bẹ ń bẹ. Ẹ pẹ̀lẹ́ wọ́n mọ rí ọ. Bó o ní ọmọ tẹ́ ẹ sọ pé ẹ lọ rán wo Àbíkẹ́. Wọ́n lọ dáadáa làbíkẹ́ wà àtàwọn ọmọ tí wọ́n rè é wò tẹ́ ẹ mọ́ yakọ̀ ìyá Dèjì ṣùgbọ́n kò jọ pé ìyá ń ó fi àwọn ọmọ rẹ̀ lẹ̀ fún Àbíkẹ́ láti kó wá bí wá tọ́jú. Ń sọ fún yín bá mi. Ó wí bẹ́ẹ̀. Mo ní ìyá Dèjì ò ní káwọn ọmọ ń lẹ̀. Mo sọ fún yín. Ó wí.
ó dàbí ẹni pé bóyá mò ń parọ́ fún yín ni n ti sọ. tèmi náà rò ní pé adìẹ tó súnmọ́ ni ò gbọ́dọ̀ kú tí ẹyin rẹ̀ ò sì yòóbù ká wá dẹyin ọ̀nù ẹnìmọ̀ ní ká gbìyànjú. ọjọ́ mélòó wá lábìkẹ́ wà lóun bẹ́ẹ̀ báyìí. bọ́ bá lọ́jọ́ 5 sí ó tó ebi ká mọ́ fara mọ́ kó náà rà láàfíà wọn ni. bá tó bí ọjọ́ 7 kan èmi náà lọ wò ní sì wà fún yín lábọ̀. ọ̀kàrẹ̀ ṣe rí ọgbọ́n ni èèmọ̀ dá bọ́n bá ń lọ ra sọ rẹ̀ wù gbogbo nǹkan ṣe é mọ́dé rà á ó sì ra oúnjẹ àwọn oúnjẹ ìgbàlódé kéékèèké wọ̀nyún ọmọ pé wàá gbà kàrà wàá gbà dùndú lọ́mọ èké fi mojú ẹni ń tàn ní ìtàn wọn báwọn ọmọ bá fẹ́ ṣe ara wọn rìn wàá rìn kankè ọ̀tán. ṣé ẹ ti parí ìjà yín ìwà àtọkọ rẹ. a ti parí ẹ̀ torí àwọn ọ̀rẹ́ rẹ ti bá wa yanjú gbogbo. àwọn ọ̀rẹ́ náà ló lè yanjú ẹ̀ ṣó ti yọ mọ̀jẹ̀ ọ̀jẹ́ àṣà rẹ láti máa sáré bọ̀ àbí bí ọkọ rẹ bá jà ọmọ pé gbogbo wa náà la lẹ́jẹ̀ funfun èmi á máa bínú pàápàá kọ́ mọ́ wá rojọ́ pọ́kọ́ tanu báyìí mi báwọn èèyàn sọ máa lè ń èyí sì sàrúgbó wọn kú lù mí àmọ́ bí n bá bínú àbíjù tí mo sọ̀rọ̀ dálẹ̀ ẹ̀yin ni wọ́n máa fi yín ẹ̀rùn. nígbà tí ọ̀wá fowó ọbẹ̀ ẹlẹ́bò wa ni bá mi. wá o jẹ́ n kìlọ̀ fún ọ gbogbo ìgbà kọ́kọ́ fowó ọbẹ̀ ẹlẹ́ obìnrin tó bá fẹ́ lálùbáríkà tó fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lẹ́ẹ̀dẹ̀ ọkọ tó ti yọ owó ọbẹ̀ mélòó lọkùnrin ọ̀jẹ̀ ń bẹ̀ ẹ mọ̀ pé ọbẹ̀ tá à ń jẹun ewu ni tọkọ ọba sí nlé ìwọ rò fọ́ fẹ̀jà sí bọ́bádé tọ́tọ́ wò tí odò bí bá ń bọ̀ lọ́la yọ rẹ̀ ràn bọ̀ tàbí kó fún ọ lówó ẹ má jẹ́ òjò wọ ọbẹ̀ ní ọmọ díjà alẹ̀ so ti yọ nísìn ṣé ọbẹ̀ náà làmọ yín ọmọ jẹ àbí ń lè wù tí wọ́n mọ̀ wọ̀. láàánú ẹ̀ sí ẹ̀pẹ̀ fún wa. kì í fẹ́ gbóòótọ́ orí ara rẹ̀ ò balẹ̀ ẹgbọ́n náà àwọn ẹbọ ọlẹ́nìkan tí ń bá ń gún ọ̀gẹ̀dẹ̀ lábẹ́rẹ́ lábàáyín ó ti lọ ó yà ní nípa àwọn ọ̀gẹ̀dẹ̀ irun olórí a lọ abà àbọmọ jẹun bí tẹ ẹran wa lọ olórí nígbà tí a dọrùn àtọ̀tún àtòsì gbogbo ẹ̀ láti yanjú kódà nígbà tá a dárúkọ yín báyìí ọ̀rọ̀ dúró pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ nínú wọn. inú wọn gbọ́dọ̀ rọ̀ èmi ni ń bo lẹ yanjú ẹ̀ sí. wọ́n ní gbogbo ẹ̀ láti yanjú. ẹ yanjú rẹ̀. bẹ́ẹ̀ ni. táǹjọ́ máa kó arapa níwájú ọmọ akú yanyan táǹjọ́ máa fò gànà níwájú ọmọ afòrùlé táǹjẹ́ ọmọ àtasùn níwájú ọmọ àtapa wọn bí pọ̀ rí wọn rí wọn gbóńsẹ́ mi wọn ní ẹ dákun. wá gbọ́ o ṣé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ lọ torí mo mọ̀ wípé aláùsá ò ní fẹ́ tẹ̀lé yín torí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwa Yorùbá ni o lè mọ̀ fẹ́ tẹ̀lé. olórí kò rí bẹ́ẹ̀ o àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹnu lọ là lọ sọ́run aláùsá lọ ọlọ bẹ́ẹ̀ ni aláùsá. ọmọ ẹgbẹ́ gidi ni. ọmọ ẹgbẹ́ gidi ni. ẹ káàbọ̀ ẹ kú rìn àwọn tó la yí ọmọ fún àṣẹ. àṣẹ àwọn alálẹ̀ ilẹ̀ yí ọmọ tí a lẹ́yìn. àṣẹ ojú kì í tẹ eégún lábẹ́ aṣọ ojú òní. bẹ́ẹ̀ ni àṣẹ olórí wọ́n ṣe wá ní àlejò lọ́hùn tí gan tán ní kí n gbé fún yín rè. èmi nìkan tántán wà á gbọ́ torí kò sí bá a ṣe ṣe téèyàn méjì ó dùn mẹ́ta tàbí dúró méjì sórí lè tí wọ́n gbé wáyé àjọ fẹnu bá ní ọgbọ́ ìwọ náà gbọ́dọ̀ mọ́ fẹnu bá nǹkan bẹ́ẹ̀. olórí ẹ má ṣèyọnu tiwa ọ̀tọ̀ ni tí ọ̀tọ̀ ni ẹ̀yin lẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti gbé tọ̀dọ̀ wọ́n ti gbé tọ̀dọ̀ fún wa aláṣọ aládejò rẹpẹtẹ náà ni. àbẹ́ẹ̀ tún gba kò tẹ́ sí gbogbo yìí bẹ́ẹ̀. orí wọn rí yun bí o wọn fowó lé ọ̀dà gbogbo àdúrà wọ́n gbà. aya bí. baálé mi. wo jẹ́ tètè wá mọ́ lóko àwọn oníbàárà mi ò ti mọ òdúró dè mí. baálé mi ìgbà onílé amọ́ náà ọkà tẹ́ ẹ jẹ òní mo fẹ́ ròyìn o. òwúrọ̀ lọ́jọ́ iṣẹ́ ni wọ́n fi ń ṣe ń lé bàbá tó bí mi lọ́mọ jẹ́ kébì tètè mọ́ lọ bí bá dé wù àmọ́ jẹun. baálé mi. aya mi. wò ó wẹ́rẹ́ ló bí bí wí ti ń bọ́ lára agi tí kì í nigi lára
ilé èlò lòun ò bá sọjọ́ ọkùnrin rẹ̀. àṣẹ baálé mi. àfọ̀n rẹ̀ ó gbó kó tó wọ̀. àṣẹ o. ń gbóhùn yá ń gbóhùn ọmọ. àṣẹ bẹ́ẹ̀ ni wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí o. àṣẹ àṣẹ. àṣẹ. ẹ kó wá rí i pé kò jẹun èmi náà ló kó ń bẹ mọ́gẹ́dẹ̀ wálé. ètò baálé mi ló jẹ wọn pẹ̀lú baálé mi. Dèjì Dèjì ṣé wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kan ọ̀nà ẹ ti jì tó báwọn omi ló ń jáde lójú ẹ yìí èmi ní kò yí ro àròkàn mọ́ àròkàn dáa nígbà tó ń wá ń sunkún tó ń ra àròkàn báyìí kí ló fẹ́ kí mi wọ́n wá ṣe ṣé gbogbo wàhálà tí ń ṣe lórí àwọn ọmọ yìí ló fẹ́ kí n rò ní àbí wo ń bẹ̀. nǹkan tí mo kọ̀ mọ̀ ni pé ìkáàdì tẹ́ni ọlá ṣe fún mi ìyá ló fi jẹ́ mi tòrá ìjọsọ báyìí ẹ wo àwọn tó dálẹ̀ fún mi tí ò bá sẹ́yìn kọ́ gbàgbọ́ ìfẹ́ máa tọ́jú àwọn méjèèjì. tẹ́ni náà kò mú bẹ́ẹ̀ Tẹ́niọlá kò mú Tẹ́niọlá pé kóun náà lọ ṣùgbọ́n mo mọ̀ wípé agbára lọ́wọ́ Ọlọ́run ó jèrè àwọn ọmọ yìí. Tẹ́niọlá Tẹ́niọlá. Dèjì ṣé kémi náà mọ̀ sunkún ni ṣé kémi náà tún mọ̀ sunkún ni Ọlọ́run sì bá wa wo àwọn ọmọ yìí Ọlọ́run á dá wọn sí fún wa ikú kíkú kan kò ní pa wọ́n kò ní gbà wọ́n lọ́wọ́ mi wàhálà tá à ń ṣe lórí àwọn ọmọ yìí kò ní já sásán ó jèrè wọn sọ gbọ́ ó jèrè wọn Tẹ́niọlá aya mi. ìyá wa. Ìkẹ́ ẹ kú iṣẹ́. ìyá wa gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ pé èdè ni mò ń padà sọ́dọ̀ wa mo ti múra tán mo fẹ́ mọ́ ọ lọ. ó ti ya múra náà nù. àbí o ìyá wa. ó ṣeun. ìyá wa mo máa fẹ́ béèrè kankan lọ́wọ́ yín mo ò sì mọ̀ bóyá ẹ lè ṣe fún mi. tó bá ti jẹun tí mo lè ṣe ń ṣe ó dà ìyá wa mo fẹ́ kẹ́ yọ̀ǹda Àdùnní fún mi ni kó tẹ̀lé mi lọ sọ́dọ̀ wa lọ́hùn kó lọ bá mi ṣeré fún bí ọ̀sẹ̀ kan kí n sì tún dá padà bó bá tún yá kí n tún wá mú kémi náà rí ohun tí n fi mọ ṣèkejì ara kí n mọ wo ẹ̀gbọ́n mi lójú wọn. Àbíkẹ́ ó ìyá wa. ọ̀rọ̀ rẹ yé mi ohun tí ó ń ṣe eégún jọ bí gbogbo ọlọ́jẹ̀ ní í ṣe sórí àwọn ọmọ òun ní lè fi wọ́n lẹ̀ torí bí mo bá fi wọ́n lẹ̀ bí ìgbà tó fẹ́ pa mí lẹ́kún ni bí ètí ń wò wọ́n lóòrèkóòrè òun bí ìgbà tí mò ń wo Tẹ́niọlá ni tí n bá wá ní kó mọ́ gbé wọn lọ ta ló fẹ́ ṣì kejì mi àwọn ọmọ fẹ́ fi ṣe kejì ara. ó dáná ìyá wa gbogbo ń tẹ́ bá ti rí ni èmi náà wà máa yọjú wò yín lóòrèkóòrè wọn ò ní fi hàn yín lẹ̀ ẹ kú tọ́jú wọn Èdùmàrè ó fún wa wò ó dàbọ̀ o ṣe o Àbíkẹ́ o ṣeun tiẹ̀ náà da ojú ò ní tì wọ́n náà o ṣeun o bá ń kí gbogbo àwọn èèyàn mi lọ́hùn-ún o ṣeun. tí ẹlẹ́kùn kan fi ń sunkún láláyọ̀ fi ń yọ̀ àwọn náà mo fẹ́ gbo efirin yìí náà fún.
Déjì ó ṣe ní ibi tá a jagundé tá a ti fi mọ ibẹ̀ ni à ń pè lóde Olúmọ ibi tí a jagundé tí a ti fọ̀kọ̀ gúnlẹ̀ ibẹ̀ là ń pè lóde Ìfọ̀kọ̀ lọ́nà ibi tí wọ́n ṣiṣẹ́ dé tó ti padà gúnlẹ̀ ìbò lápẹ̀bẹ̀ Déjì ọ̀kẹ́ tí a pò ní ibi wọ̀n bá sọ̀rọ̀. má jẹ́ gbọ́ pé ò sí nǹkan kan ojú rẹ ló korò bí ẹni tó mú mi ewúro yìí ọ á ní ò sí nǹkan kan á nǹkan bẹ o ṣàlàyé fún mi òkú òní farapamọ́ sẹ́ni tí ọ̀wẹ́. ìbànújẹ́ ti gorí ọkàn mi. ẹ̀gbọ́n ẹnu tá a fi ń jata tá a fi ń jẹpo àdúrà ni ojú àfi ṣe ìrè ni ojú àfi wúmọ̀ ìṣépè ìbànújẹ́ ò ní gorí ọkàn rẹ kí ló ṣẹlẹ̀ gan. ṣé bẹ́ẹ̀nu iṣẹ́ ni mo wà èyí tí èyí ṣiṣẹ́ lọ́ńtì ṣàdédé ni mo gbọ́rò ọwọ́ lẹ́yìn mi tí nǹkan náà ti ṣiṣẹ́ mi mo wá fọkàn rí pé èmi nìkan mọ́wọ́ kù fara ti ń wẹ̀yìn báyìí ni mo rí pẹ́ ní ọlá pẹ̀lú àdánlọ́wọ́ tóun náà ti ṣiṣẹ́ kí n sì tó ṣẹ́jú kan báyìí ó ti pòórá ọkọ̀ jìtẹ́lẹ̀ ọlá ti pòórá. Wo kì í sí ìṣàkọ́kọ́ rẹ̀ nù níjẹta náà tá à ń lóko àgbẹ̀dẹ tí mo yọ̀dọ̀ yá mi. Ìyá mi o. Ìyá mi. Bàbá Ṣùbọ́mi. Ìyá mi. Kí ló dé? Kò sí. Mo rí i pé ẹgbọ́n mo dání ẹ sì ti sùn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní oorun ló máa ń gbà tọwọ́ ọmọdé kì í ṣe tọmọdé nìkan gan pàápàá ó máa ń gbà tọwọ́ àgbàlagbà náà. àríwó eléyìí àfi dẹ́rù ìbọn lọ́rọ̀ yìí kò sí nǹkan tuntun kan lábẹ́ ọ̀run mọ́ torí ètí ìwọ ń rí yìí kò fara sí lọ́dọ̀ tèmi náà bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń rí èmi náà ń rí. àwọn ló náà ń wò lọ́ọ̀kan yìí. baálé mi tẹ́ ẹ mọ̀ wọ́n rí ni. Tani sórí yíyọ tí obìnrin yọ náà fún súrà tí mo rí lára rẹ̀ súrà Tẹ́níọlá ìyá mi. mo ti wá dé ibi ara gíní ọkàn yìí para lójú mi láì ṣe bí ọlọ́wọ́ ọdún. baálé mi ẹ ti ń sarun ẹ ti ń sarun. ìwọ náà wá wo. ẹ wá dàre. sórí ìgbésẹ̀ rẹ̀ bí òun náà ṣe máa gbẹ́sẹ̀ bí òun ṣe ń gbẹ́sẹ̀ sí ìjẹ́pọ̀ ní kọjá lọ. èjì lèèyàn ń rìn baálé mi ẹ mọ́kàn kó o ń bẹ́ẹ̀ kí ló dé tẹ́ ẹ wá gbé sọ́kàn báyìí ọkọ rẹ̀ gan tó jọ̀rọ̀ ẹ̀yìn ò gbé sọ́kàn tó tó yìí kí ló dé. inú mi sì ti bọ̀. ẹ já mọ́ ọ relé jọ. pípẹ́ èjì lèèyàn máa ń rìn. èjì lèèyàn ń rìn. ọmọdé sórí ọ̀rọ̀ tí mò ń sọ ànígbò dé yà mí èmi ń wò ó lọ látọ̀ kẹ́bẹ́ bó ṣe ń bọ̀ bó ń dùn ún. tí ò sí lára yín nǹkan míì ti ń bẹ lára yín nǹkan míì ti ń bẹ lára yín ẹ já mọ́ ọ. ní wọ́n ti máa lé jìnnà yẹn rìn láti jọ ọmọ ìdílé ní ayé mi. ẹ já mọ́ ọ. Ìwọ náà rí. ó rí èyí ò ló ń jẹ́ kó yé a wípé Tẹ́níọlá ò fi agbègbè lẹ̀ torí pé ó fẹ́ mọ rí àwọn ọmọ rẹ̀ sójú. àmọ́ báyọ̀ bá wá ti dórí tàbí tọ́wà yìí wọ́n ní bàbá lálà tó bá jù ní lọ ẹni obìnrin lọ làárọ̀ fún. akájí ká láàbí dẹ́kọ̀dìrá ká fi yan gan sẹ́yìn gan ní dá yẹn gan la tọ́rọ̀ bá ti ń lọ báyìí èèyàn fi táwọn àgbà létí ni kí n tó ti bàjẹ́ ọmọ bá padà wá ba tí ò tí ì bàjẹ́ jẹ́. Padà wá bá tí ò tí ì bàjẹ́ jẹ́. àbí bẹ́ẹ̀ ni.
Àkànjí bọ́dẹ̀ o Àkànjí bọ́dẹ̀ o ọ̀dàdà tó fẹ́ wé ládà lásà ṣé ẹ fẹ́ pa mí lẹ́kùn ni ìyá wa kí lè ṣe mí fún yín o ẹ̀bẹ̀ ìyá wa tá ìyá rẹ ìyá ẹgbẹ́ mọyọmọ tó bì ìwọ àtọ̀rẹ́ rẹ àwọn ọmọ tẹ́ ẹ kó pamọ́ ẹ lọ kó bóde omi. ìyá àwọn ọmọ wo lẹ̀ ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Ṣùbọ́mínì àti àbúrò rẹ̀ lóòótọ́ ni Dèjì ti sọ fún mi o ó lóun ó kó àwọn ọmọ yìí mo sì ti sọ fún Dèjì pé kó má ká àwọn ọmọ yìí o kó má kàn mí lẹ́yìn ẹ̀kan àwọn ọmọ tí ì ti ń ṣe wàhálà lé lórí látọdún yìí látọdún tí ì ti ń ṣe wàhálà lé wọn lórí kó wá dé lọ́sàn-án kó lóun ó ká àwọn ọmọ òun ibi tẹ́ ẹ bá kó wọn pamọ́ sẹ́ lọ kó wọn mi o. ìyá àgbà sẹ́rí ní tilẹ̀ ń tọ́lọ́hún ojú orí yín tó ẹlẹ́dàá yín sì tó pẹ̀lú bí o ń mọ nǹkan kan pa àwọn ọ̀rọ̀ àwọn ọmọ o Dèjì ọba ń sọ nǹkan kan pé wọ́n kàn mọ́ kankan kúrò lábúlé. Dèjì ní bá sọ Àkànjí Àkànjí bẹ́ẹ̀ bá kó àwọn ọmọ ìbòde gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ìwà àti Dèjì bẹ́ẹ̀ mo sọ fún ọ àwọn ọmọ tí ì ti ń jìyà lé lórí látọdún yìí Ṣùbọ́mi o. ẹ wò ó ìyá àgbà. Ṣùbọ́mi o Ṣùbọ́mi o àwọn ọmọ tí ì jìyà lé lórí láti jọ yìí. ìgbà Dèjì sọ pé wọ́n kàn mọ́ mo sì bá sọ̀rọ̀ mo ní fún ọmọlẹ̀ lọ́dọ̀ ìyá àgbà dé wọn máa gbé ẹlẹ́nu rùn lọ lámù ìyá rẹ̀ ìyá àgbà lọ́ làwọn ọmọ ló ní ìyá àgbà kó jẹ́ wọ́n máa gbé bẹ̀ mo sọ tó wà padà lọ kàn mọ́ lọ́dọ̀ ìyá àgbà ni ẹbí ló pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ èwo ló wá fọkalẹ̀ ẹ̀wọ̀n bí ìyá ṣe ń fọ́ tálẹ̀ mi lórí bí owó inú àwo láì mọ̀ nǹkan kan láì gbé láì fà ẹ̀wọ̀ ẹ̀gbẹ́ tó lọ èmi ń tábà ti lé jọ̀gẹ̀dẹ̀ lọ èmi ẹ jẹ́ o Àbíkẹ́ ọ̀hún dáa. ọwọ́ bàbá mi mo ti ń bọ̀. ọmọ kan lónìí abẹ́ ìwà gbà mí. ẹ dákun àwọn ọmọ òun náà mo torí ẹ̀ wá sọ́dọ̀ ìyá ẹ ṣe sùúrù ẹ kúkú rí mi ń bẹ̀. ìyá wa. lẹ́wọ̀ Àbíkẹ́ àwọn ọmọ tó wá kọ́ lọ́dọ̀ mi bá ń kó wọn jáde. ẹ dákun ìyá ṣe ẹ ká má bẹ̀ ni èé ṣe tẹ́ ẹ̀jẹ̀ ń bi nǹkan mi léèrè ẹ mọ́ fòbùrẹ́ wà mọ́ ọmọ mi lájẹ́ o tó ti yọ lóòótọ́ ohun àtàrùn ẹgbẹ́ ìfẹ́ràn ara wọn àmọ́ èyí tí a jẹ́ ń gbọ́ kí ló dé tẹ́ ẹ fi lọ kó ọmọ nílé ìyá tẹ́ ẹ jẹ́ gbé fèmí náà dépò ẹrù fún ìyàtọ̀ ni. bàbá bébí ìjẹta oníjẹta mò ń ṣàlàyé fún yín pé àárọ̀ àwọn ọmọ yìí sọ mi mo fọ́ lọ èrè bẹ́ẹ̀ wọn wò n ò sì tí ì lọ n ò sì tí ì jáde kó òun ilé yìí láti bí ijọ́ mélòó báwo mo ṣe wá lọ rè kó àwọn ọmọ. ṣe é gbọ́ ìyá ó tó gbò tẹ́ ẹ̀ tí rán ọmọ nù lé. ó ti tọ́jọ́ bíi 5. láti jà wọn kílẹ̀ wà ń ṣe kílẹ̀ wọn. kò síbi tí ìyìn wá wọn dé mo ti lọ ọ̀dọ̀ Dèjì mo lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́. ìgbà mo wá wọn káàkiri abúlé lọ́hùn tí mo pe Dèjì lóhùn òkò wọn ọmọ wa tún ní kí n wá sábúlé lọ́dọ̀ yín ní àyè. ọmọ mi lé òun ò wá síbẹ̀ nítòótọ́ ìfẹ́ ń bẹ láàrin òun àtìyá àwọn ọmọ ń gbọ́ wà láyé ọmọ mi ni ó ti kú báyìí kọ́ lọ́wọ́ bá ń tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀ ẹ mọ́ wàá jẹ́ kí ẹ̀yìn òkú ọmọ náà kó díjàlẹ̀ láàrin ènìyàn ọmọ yìí ò wá bẹ̀ wọn àbí èyí ti jà ti pé ẹ̀yìn náà àwọn arúgbó mọ̀ sí o arúgbó ọjọ́ nìyí kí ló dé ọ̀ràn yàn ní kẹ́ ẹ ṣe wàhálà kú ni ọmú wo lẹ ní tẹ́ fọmọ nísìn àbọ̀jà wo lẹ rà ń tuntun tẹ́ ẹ fẹ́ fi fún mọ́nú pẹ̀lú ọmọ wọn lọ́mọ wówó yá ọmọ rówó yá ọlọ́run ò dojú tọmọ ni ọmọdé ìwówó yá títí kọ̀ mọ̀ rí o ọlọ́run ò fi gbèsè bọ́ lọ́rùn ní kí ló dé ẹ ṣe mówó tẹ́ ẹ bá ní tẹ́ ẹ máa fi tọ́jú ọmọ ẹ̀mí ìjẹun ẹ̀mí ìraṣọ ara. àná mi ṣé owó mo ní kí Dèjì wá fún mi kí n fi tọ́ àwọn ọmọ yìí ni àbí aṣọ mo ní kí Dèjì lọ rà lọ́jà kókó wá fún mi ìyìn ní kí Dèjì mú kankan wá ìyá àwọn ọmọ tèmi náà gbà tí ì ń bí wọn ìyá mi ló gbà wọ́n tọ̀ kódà gan kò sẹ́ni tó mọ̀ pé mi mọ bí Dèjì. àbíamọ. èmi náà kí máa fọ ọmọ etí kejì ara mi ni. ayé wa padà ayé kú òbí tìjọ òun ọmọjá ti kú òye à ń rà á ẹ máa lọ ilé ẹ máa sọ fọlọ́hún nǹkan ò ní í ṣe wọ́n.
ẹ sì lẹ́yìn kọ́ lẹ kó àwọn ọmọ yìí ẹ̀yin kọ́ lẹ kó àwọn ọmọ yìí. mo fẹ́ bẹ́ẹ̀ o ẹ má jẹun ojú yín o. kò sí tí ní wá ọmọdé gbogbo abúlé dábúlé ní ìmọ̀dé. Àríkẹ́ kànnàkànnà nàmọ ẹ̀gà ìjà ń bọ̀ ìjà èdè ọmọ mi fa orí ẹ̀yọ kúrò láàrin ọ̀rọ̀ yìí o ìyá ìyá ọjà o. kò sí nǹkan kan tí ìyá ò ṣe ìyá kàn fẹ́ fi halẹ̀ lásán. ẹ ti délé. àwọn òde nǹkan kan ẹ ó dáa ju gbogbo ọgbọ́n gbọ́ etí ọba ńlé etí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ ẹ má jẹ́ tí dèjì ó ti ẹ fún un lábọ̀ ìtọ́sẹ̀lẹ̀. àbí kí n sáré lọ bá. àwọn sáré lọ ní ibẹ̀ nílò gbàdá ẹ̀bùrú kò sí gbọ́dọ̀ bá ń bẹ̀. ẹ mo dé tán. ààrẹ ṣe ṣoṣooṣo. ìyá mi kárí lọ́rùn àtàkẹ́ wàhálà wo ló ní àwọn abiyamọ lu. bàbá ṣùgbọ́n ẹ kò jùmọ̀. Àbíkẹ́ àjíire bí. àdúpẹ́ ẹbí kan àwọn ọmọ nǹkan. Wọ́n wà nílé wọ́n sùn. eléyìí ẹ wo bàbá ṣùgbọ́n mi ìyá ti wá o kódà àwọn ni wọ́n jí wa lórí ẹbí lóòrọ̀ yìí ìyá ni ẹ ti káwọn ọmọ sáfà wọn tẹkùntẹkùn nìyá fi ń sọ̀rọ̀. ìyá mi. bẹ́ẹ̀ ni. ṣé o sásọ fún wọn pé ìbí ìlà àwọn ọmọ wa. ọ̀hún rárá o àmọ́ nígbà tí wọ́n lọ tán bàbá ní kí n wá ṣàlàyé fún yín níbi kẹ́ lọ rèé yọjú síyà kẹ́ ẹ̀ ṣàlàyé fún wọn kí wọ́n yé dààmú ara wọn kiri mọ́. kí n ṣe kí ni. kò sálàyé tí ń ṣe fún ìyá mi tí ó gbọ́ àwọn àgbàlagbà náà sì gbà mí mọ̀ wípé kí n kó àwọn ohun kúrò ní agbègbè tí a sin ìyá wọn sí pé tí n bá sì kọ tí ọ̀gbọ́n yìí àfàìmọ̀ kí tẹ́ni ọlábàwà kó wọn lọ. báwo la ṣe máa fẹ́ ṣe tìyà sí. ẹ̀yin òòṣà àtolóòṣà sílẹ̀ bí ìyá mi ni àkànjí nìkan ló mọ̀ pé ibi ìlànà ọmọ wà èmi ò ní jìnnà sí ìyá mi n tẹ́yìn ó kàn sí fún mi ni pé ẹ mọ̀ bá ń tọ́jú àwọn ọmọ tí ìbá ti sí ní. ó dáná mo ti gbọ́ kò burú àmọ́ kẹ́ ẹ tó wá jáde kẹ́ ẹ yọjú sí bàbá o. ẹ yọjú sí ẹ. ó dàbọ̀. o ṣé Àbíkẹ́. ó ẹ má pẹ́ o. lẹ́sìn mọ̀ kó gìmìlì orin níbi lẹ́sìn ayé lè fẹ́ sí ẹ lè fẹ́ sórí ilé náà dín òkó gìmìlì. náà ọmọ kọ́mọ rẹ̀ ṣé pẹ̀lú ògòrùpọ̀ mi abẹ́rẹ́ sọ́nù lọ́n fi ṣọ́gbó wa. bó bá wù mí máa fi sọ̀pọ̀ náà wa kódà máa fi sọ̀bọ̀ tábó kó gìmìlì lórí gan. torí kí lásán lásán òun lè ṣe kó ṣe àdúró pé bàtàbàtà yẹn kọ́dẹ́ jẹ ẹlẹ́ran lọ́kọ́. àdáwọ̀ tá a nà ẹ̀yin náà kọ́. èmi náà fọ́lé ìlú ẹ̀ máa gbà mí ẹ̀bù wo ti wá fẹ́ràn kan náà yín o máa jẹ́ kó fẹ́ràn fẹ́ràn bí abẹ́bẹ̀. ìyá àjìmọ̀ kí ló dé. ọmọ lórí burúkú ẹ ni kò fọ́lé ń lọ èmi ní ẹran ògòrúpọ̀ mi. ẹni tẹ́ ẹ ti mọ̀ lánàá kó tó dòní bá a bá kúkú bíi pé kí ló ṣẹlẹ̀ yóò mọ̀ wí tótótótótótótótó tá à ní gbọ́n tí ń wí. ìdáhùn ti mọ̀ ẹ́ o tán o ti báṣà náà rẹ. ẹ̀bùn kí ló dé. àwọn ìyá ara nìyí ni fi ń di ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe. mo bá lù ẹ. ìyá àjímọ̀ àgbàlagbà ni ó ti tó. ẹgbẹ́rún rẹ rọ̀hún ẹ ṣe orúkọ fọ́nrán inú ẹ wà ẹ ṣàjọ mẹ́rin méjèèjì àmọ́ o wọ́n ti fìrù fọ̀nà náà yìí o. ìyá àjímọ̀ mo máa wí tèmi mo máa wí tèmi. pé kí ni ọmọ má ṣàǹfààní kó wá ń fọ́lé lọ èmi náà gòrúpọ̀ mi wẹ́n fọ́ ṣàkàṣà rí yẹn wà. ó dáa bó o bá tó wà kó o tún wá bá mi náà gòrúpọ̀ mi wà á lórí máa fojú rẹ rí wà á gbà. ẹ̀bùn ò mójú mi o sì máa dárò lè lójú ọkọ mi. wọ́n bí ìwé kámi lára sí mi. tó bá jẹ́ tìyá àjẹkù máa bẹ́ẹ̀ dá sẹ̀ríà fún máa lọ tètè bá mi. ṣùgbọ́n mi kó lóun kó mi ó lè tètè wò kó o bẹ àdùnní tí ń ké kó yé ké
bóun ò bá ti jẹun lára rẹ̀ ó mọ bòlómi máa ṣe pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú rẹ̀ ó jẹun ní ìsìn akúti lọ́ta bómi bá ìtì ó ní ìsìn kíá àmàlà ó délẹ̀. Àbíkẹ́ Àbíkẹ́ ta ni. Àbíkẹ́ kí ló dé wàhálà ti dé nínú wàhálà àwọn òkúta àti ẹsẹ̀ rẹ̀ ti yọ̀ọ̀ta kí ló dé ta ni kí ló ṣẹlẹ̀ àwọn olórí búburú kan wọ́n ti ta fọ́lọ́ fún ìyá àgbà lóko ibi ìní àwọn ọmọ wa. Bàbá sùkùn mi kọ́ ẹ̀wọ̀ ẹ̀ sápọ̀kàn ti yín balẹ̀ bàbá sùkùn mi kọ́. Báwo ti lọ báwo ayò mo ti rọkọ ìgboro mi ìbolo wádà ìgboro ẹ̀ka ọmọ rẹ̀ kí n fà kán lọ kí wọ́n lọ gọ sí ìgbósùdù ti bẹ̀lẹ̀ kù ìyá àgbà bá débi. Ẹ má pariwo ìyá àgbà bá débi kọ́ ọ̀sẹ́kọ̀ọ́ lọ́rọ̀ ó dà mo ti gbọ́ ọlọ́run àwọn ọmọ ó yá ẹ bọ́ sẹ́yìn ilé. sáré bí ẹni tí kú lé lọ. Ẹ dákun báwọn lè ṣòfófó fún ya bíbí làwọn ọ̀gá wa bó bá ti débi kò kúrò ọmọ lọ́dọ̀ mi ìdí àrò mi ti bá mi tí mò ń gẹ̀fọ́ kí fẹ́ ṣe oúnjẹ tí wọ́n jẹ. Máa wò ó dáwọ́. Àrẹ̀mí ilẹ̀ àjírémí. Ají o bàbá. Ìyá ńkọ́. Ìyá bẹ́ẹ̀ nílé wọn rẹ̀ jù. Ó dà bọ́ bá jí kó bá ń kí kó ní mo béèrè wọn pẹ̀lẹ́ kúṣẹ́. Àbíkẹ́ ó ti sùn. Bàbá ṣùgbọ́n mi. Ṣé ìyá ti wá ni? Ìyá yìí ti wá. Ìyá ò ti wá. Kí ló wá rí fáwọn ọmọdé lẹ́gbẹ̀ẹ́? Èmi ti wá wọn lọ mo ti ní kí n lọ rí oúnjẹ fún wọn àtàwọn ọmọ àti bàbá Káyọ̀dé bí ẹ ti gbọ́nà ẹ̀yìn wá ni. Rárá o. Ẹ gbọ́nà ẹ̀yìn wá. Mi wá o. Báwo ló ṣe wá rìn? Jẹ́ lọ wò ó bá yẹn mi ò tí ì wá o. Àkànjí ṣùgbọ́n mi. Àkànjí bàbá Káyọ̀dé. ṣùgbọ́n mi. Àbí ṣé kìí ṣe pé òun rò pé bàbá Káyọ̀dé ti kó wọn lọ sọ́dọ̀ ẹ̀ lọ. Ohun tí ń bẹ lọ́kàn mi náà nù àbí kí lẹ́yìn rò. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń wá wọn lọ. Bẹ́ẹ̀ bá rí wọn kẹ́ẹ̀kan sí mi ẹ dákun o. Ìní sórí burúkú. Ṣùgbọ́n mi ọmọ ọlọ́mọ. Èmi ìyá Káyọ̀dé. Ó bá lè mi. Wá. Bàbá ṣùgbọ́n mi ẹ kújọ́ mẹ́ta. Àwọn ọmọ yín kọ́. Ọ̀rọ̀ àwọn ọmọ nǹkan lọ́lọ́gbé wá yín yìí o. Àwọn ọmọ kẹ̀. Ẹ̀dùn náà ẹ̀dùn o Àkànjí ṣé káwá ní mọ̀ ńlá la ni. Ìyá Káyọ̀dé ṣé mo ti jáde kó nù lẹ́yìn látàárọ̀? Rárá o. Wọn ò jáde àlọ́ ní àbúrò ìyàwó òun ní èmi mọ wálé àwọn mọ wá káwọn ọmọ. Ó ṣe hà kọ́lọ́ mọ́ ìjàrógun àdó mọ́
Àkànjí ọ̀rọ̀ mọ fọ̀rọ̀ ìsáwádìí ọ ṣé káwá sọ pé Àbíkẹ́ ọ̀dà ọmọ ni àbíbò. kílò sọ kílò tí mo lọ́rùn dákun wọlé ọba mórí mi abá mórí wá. orí yín bẹ lórí. fìlà mo fẹ́ sọ tètè dákun ẹ mọ̀ gbà mí ọlọ́mọ mọ̀ ìjàrógun àdó mọ̀ ṣé ẹni àmọ̀ lọ́sà tó mọ̀ gbé náà wojú ẹ̀ lóru ní sọ́ọ̀sì tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ ẹni. èmi ìfẹ́rù kan báyìí tọ́ba tí tọ́lọ̀ bá ti ń dánwọ́ ìyálẹ̀ tàbá ẹ̀ bí n bá ti gbá báyìí inú mi ó pọ̀ pọ̀ ni o ìyẹn máa tí mo rí mi èpè mọ́ o ẹ dákun ẹjọ́ ń wọ́n fọ́sẹ̀ àlòkù ẹ̀. ẹ sáàjì àlọ́. ó mẹ́fọ̀ ṣebí tí ọ̀sán fọ̀rọ̀ yìí èmi ò fẹ́rù kan báyìí o inú mi máa kọ orí mi èpè mọ́ tọ́ba tí ń dà báyìí o ti gbé inú mi ó máa pọ̀ pọ̀. àmọ́ ní rí dààmú ẹlẹ́dàá ni. mo jẹ gbèsè. Àkànjí mo ń pè é láìsí ìdí náà ni. Ṣùbọ́mi. ọ̀rọ̀ tẹ́ ẹ bó wà ní sẹ́yìn tí ẹ̀yin ò tún rí. àárín wọn ẹ dùn bàbá káwọ̀dé ibo lẹ káwọn ọmọ sí. káàmọ wẹ̀ ń wọ̀ káàmọ kankan ọwọ́ mi rẹ̀ funfun níní. ń gbọ́ ohun èsì àròbò bébé ilẹ̀ wa bá mi pé ìyá ń bọ̀ pé ká káwọn ọmọ kò ní tẹ̀sí dẹ̀nkùlé kó wọn bóde. ìyàwó ń wọ̀ wá bọ̀ ń wọ̀ yọjú sí ẹ ojú mi dáadáa ojú ẹ tó. tẹ́bẹ́tẹ́bẹ́ mo lè gbọ́ ọmọ bóde o àti kí ẹ wọ́n mú ẹni ẹ̀rọ ọkọ̀ ọmọ lábúlé ẹlẹ́ẹ̀mọ́ bí tọ́mọ wa sọmọ fò ọ̀pọ̀ náà lábúlé ni bẹ́ẹ̀ bá wá bóde olórí ẹbí ọgbọ́ bàbá lábúlé ọgbọ́. ẹ dúró Àbíkẹ́ ṣé mi bá Kànjí tó lówó akọmọ rè Àkànjí ọ̀hún rèé. bàbá ṣubú mi ń gbọ́ ohun èsì àròbò bàbá káwọ̀dé kọ́ àwọn ọmọ bóde o ẹ mọ̀ pé ẹ̀dí yóò ní kú káde ẹyin rẹ̀ sí gbọ́ o ẹ kọ́ àwọn ọmọ bóde o ọmọ òkú ọ̀run ni o. ó sì ń kú lọ́mọ mi Àbíkẹ́ ilé mi sí bọ́wọ́ ẹ kọ́ àwọn ọmọ mi ẹ gbé pẹ́kẹ́lẹ́ wá àwọn ọmọ jáde fún mi ó jẹ. ó ṣe sẹ́wọ̀n náà gbàgbọ́ ni. jóná Àkànjí ní ìsìn òkè mi rẹ̀ ibi ọba kan mọ̀ sí ìwọ ò ṣe sọ fẹ́mi ìwọ jẹ́wọ́ fẹ́mi jọ. ìwọ gẹ́gẹ́ tó ọlọ́kàn mọ̀ bọ́ sọ̀rọ̀ mo ní ọ̀fà àwọn ọmọ ilé ìsọdọ̀ ìyá dé wọn máa wà òkè òkúlòkúlè ìyá lọ́nà àmọ́ ọmọ lónìí ìyá. àmọ́ ń gba àsìkò wọn wá bí ìwọ nìkan ṣoṣo ìwọ nìkan ṣoṣo ló mọ̀ pé wọ́n wà lọ́dọ̀ Àbíkẹ́. àmọ́ yẹ kó gbàgbọ́ ọwọ́ mi rẹ̀ funfun ni. àwùjọ máa sọ ọjà jà lọ. àwọn kan mọ̀. jà lọ. ọmọdé wọ̀nyí ẹ mọ̀ kó sẹ́ wà bínú pé mo pẹ́. bínú tí a jẹ́. ẹ mọ̀ bínú ṣe rí wọn ní káfí wékéwé káfí gbòkégbò òun ní yàrá oògùn. bẹ́ẹ̀ni. ṣé gbogbo ètò ti tó. ètò ti tó bàbá àmọ́ tí bí wọn ń kọ́. ẹsẹ̀ báyìí gbogbo tó bá tọ́ sí kálukú ní ọgbà ẹ dákun èwo ni tí kébé gbére. bí tí ń rin ni láti gbà tá a ti mú wọn ìdí nìyí tá a fi mú wọn rìn jìnnà réré. ẹkún rẹ ò tí ì tán náà nù yóò sì sùn sí ẹ wo ẹjẹ àti báyìí ká ti ní kọ́ mọ́ kóbó òbí pẹ́ náà ìpínlẹ̀ pé ó tó dóni ẹgbẹ́ wọn kọ̀ọ̀kan ẹjẹ àmọ́ lọ.
ọmọ ẹni kú ó sọ̀jọ́ ọmọ ẹni nù lọ ìyàwó kú àwọn ọmọ méjì wọ́n tún nù mí ìmọ̀bi tí wọ́n gbà ṣé ìwà tí Dèjì wù fún mi ṣé ìwà tó dáa ni. mo ti mọ̀ láti kékeré wípé ọ̀dájú ọmọ òun ni Dèjì jẹ́ ìwọ ló mọ̀ sùúrù ló máa ṣe ọ̀rẹ́ mi. Fẹ́mi ṣé ìwà tí Elédùà tó ń wù fún mi ṣé ìwà tó dáa ni kí ni mo ṣe fún Ẹlẹ́dàá kí ni mo ṣe fún Elédùà tó wá jẹ́ pé àwọn ọ̀wà báyìí ló wá tọ́ sí mi. ìyá Dèjì má jẹ́ ká sí ọ̀rọ̀ sọ sí Ẹlẹ́dàá ipòkípò tí onígbàgbọ́ bá ti bá rẹ̀ kó máa dúpẹ́ ni kò sẹ́ni tó gbé kó máa fojú sunkún ọmọ o mo fẹ́ kí onígbàgbọ́ ìwé mímọ́ gan ó tọ́ka sí ipòkípò tá a bá ti wà ká máa dúpẹ́ ni jọ mo bẹ̀ ẹ́ ni ní ká nígbàgbọ́. ọ̀rẹ́ mi ó ní kí n nígbàgbọ́ ọmọ méjì mi ì mọ bí wọ́n ti ṣe rìn ìjọ́ òní mo wá fẹ́ nígbàgbọ́dá ìjọ́ òní mo fẹ́ nígbàgbọ́dá tí mo máa tó fojú ka àwọn ọmọ yìí. ìyá Dèjì mo tó sọ lẹ́ẹ̀kan sí àní kó nígbàgbọ́ wípé àwọn ọmọ ìyá máa rí wọn. a máa rí wọn. a rí wọn Ọlọ́run ní ká fojú sunkún wọn a máa rí wọn lágbára Ọlọ́run ṣó o ti gbọ́ lọ sọkàn gírí a rí wọn. máa tọ̀ lẹ́yìn máa bọ̀ tọ́ra o. bàbá ń bẹ́ẹ̀ pa àwọn ọmọ yóò gbọ́dọ̀ kú tó di pa á lò wọ́n ni ṣé láti jẹ́ta sí wọn ti ní kú báyìí. wáyé ò dà àwọn eléyìí lọmọ àwọn yẹn ti dẹ́ran ajíyọ. ẹran ajíyọ. bẹ́ẹ̀ mo wí fún ọ bó o sì ti ń wò wọ́n yìí bọ́ bá lo òṣùpá 15 mi dánwà yìí ìkankan ò lè ṣe wọ́n. bí ọba dá ọ lójú lójú kò wò. bàbá gbẹ́ni lójú àwọn ajíyọ̀ yìí ń tàn. ọmọ pé ewúrẹ́ ń dọ́kú ni. ewúrẹ́ máa ń dọ́kú ni. dúró bá a bá débi sẹ́sìn náà sí ṣé wọ́n. ngbà àwọn òsèré dà. ajíjọba lórúkọ tẹ́ ń pè wọ́n náà o ajíyọ̀hàn lórúkọ tẹ́ ń pè wọ́n ọ̀run mo tù ú mo bá ọmọ rẹ níṣe tí dé abẹnú gọ̀ọ̀gọ̀ fọ́kàn ara rẹ balẹ̀ eré ti dé ọ̀rọ̀ bọ̀ eré dé ọ̀rọ̀ bọ̀ ayé ajíyọ̀ méjèèjì àsìkò tó alukọ́sọ lẹ́yìn o alubẹ̀ǹbẹ̀ òde ọ̀run àlejò ti dé tán o àtirúbẹ̀ bá ti fi àti ṣètùtù ọgbà igúnnugún ó ti wọlé dọ́gba bọ̀ tí ọ̀rọ̀ ọ̀run o akalamagbo ó ti wọlé dọ́gba bọ̀ tí ọ̀dọ́ àrùjù ọ̀dọ̀ ẹ̀yin olùgbòde ọ̀run àsìkò náà tó. irọ́ a kì í dákì tó lọ́gbẹ́ a kì í dé ọ̀rọ̀ àwọn ẹ̀lẹ́lógún bí náà bí bá lójú ẹ̀dọ̀ fẹ́ bù. bàbá. má gbàgbé tó bá ti délé kó bá mi ṣe tí mo rán. bàbá ọlá tó ń bọ̀. ìyá ọlá bóò ni. dáadáa ni. mọ́mà ìmúra yín mọ́mà ọmọ tó ń dùn tọkọtaya lẹ́sẹ̀. àbí ọ̀dá ni. wọ́n wí fábùú mi wọ́n sọ fábùú mi pé ìwọ lọ́mọ. ọ̀njà wọ ẹ̀gbẹ́ ẹ̀yìn wọ́dà. sọmọ ìjẹ. ìjọlá ọba mi wá. máa rìn sùn wọn bọ. èyí sí báwọn ilé àná. kí lọ́kàn mi. ẹ kí lọ́kàn ọ bó ilé àná. ẹnìkan yìí sojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kan. àmì mà ti lọ tọrọ àforíjì. ọ̀bùn kan gbọ̀n. orí tó bá di ọjọ́ rọ̀ èmi àti ọjọ́ lọ á tún lọ bẹ̀ wọ́n. ẹ sọ rí èmi ti bọ́ ọbẹ̀ wọn àwọn bọ́ ọ sí wí náà á jọ ẹnìkan yìí sí báwọn o. iná mọ̀ pé tí mo ṣe ń wọ̀dà. ẹ̀tẹ̀ ló sún máa nú rẹ̀ torí mo rí pé tí ń bínú. ó rí bó ṣe rí bí ìbá lọ bá báwọn. òkú ní gbomi tó gbẹ̀yìn. ẹ káàbọ̀ ẹ kú pàdé o gbogbo ń tẹ́ ń ṣe pátá gbogbo rẹ̀ mú rí pẹ̀lú àwọn tẹ́ ẹ jọ ń ṣèpàdé. adéǹkẹ́ sọ mú tí èrè ni dákun sí ìwọ lọkọ nínú ẹ̀dẹ́ ni àbí mi. ní ìmú tí èrè o
mo ní gbogbo ohun tẹ́ ń ṣe pátá gbogbo rẹ̀ mo rí ìmúti èrè rárá. ṣé mo wá ní mò ń ṣe ni tòótọ́ mò ń ṣe torí nínú ẹ̀dẹ́ bàbá mi ṣe aláya kan bàbá mi ni mo sì jọ sórí tí n bá tí fẹ́ mẹ́rin n ò ní dúró ní tí n bá ń tọ́ lára nu kó wọnú ilé kó gbogbo ráńgò rẹ mọ́ lọ́lé bàbá rẹ. àsìkò yín ti kọjá àsìkò tí ó máa pé kí n mọ ọkẹ́rù kí n mọ ọlọ́run yín ti kọjá àsìkò ìkọ́nù rárá gbogbo àsìkò yín ti kọjá ní ilé lọ́ọ̀bì kankan àgbàyà òsì ó ń ṣekúṣe aṣẹ́wó ranù ọ̀bí. ẹ kúrò lẹ́wọ̀ bàbá. a mọ̀ pé ẹ kú ọjà. èmi ló wá ṣe táwa rí lọ́jà níjẹta. bẹ́ẹ̀ lábí ni ọmọ mi yìí ọ̀rẹ́ ọmọ mi yìí díẹ̀ ni ní òjì orí mi àjílétì ń bá sì tún kówó rẹ fún kókó fún ọ lọ́jà kò wá sọ́jà. ìyá rẹ̀ wá ń kọ́ bàbá. àfúnsọ́mà ni wọ́n kódà àbúrò rẹ̀ ń bẹ ń yẹ̀wò tí ń rẹjú. ọmọ yín ni wọ́n. o elédùà ló kó wọn fún mi kí mo tọ́jú wọn. kò yé mi tó bàbá. mọ̀ pé yóò yẹ ọ dáadáa. Tanko yín wá bí. Adùnmáàbò. Tanko yín wá yìí. Ọjí wa gbé mi. Àwọn wo? Àwọn gbọ́mọgbọ́mọ. ṣé pé inú igbó lẹ ti rí wọn. Inú igbó mo ti rí wọn mo sì ká àwọn méjèèjì mo kó wọn gbọ́dọ̀ baálẹ̀ ọkọ ìlú lọ. Baálẹ̀ pago yábúléká ó ní kí wọ́n béèrè bóyá ààrẹ ń tó ni wọ́n ọkọ ló ní mọ́ kí wọ́n bọ̀ lọ́dọ̀ mi kí n mọ tọ́jú wọn. fún iṣẹ́ ni wọ́n lò tọ́ ọmọ bábúrò rẹ̀ bá jí ọba ń kí elédùn àwọn fún ọ lálàáfíà. tẹ́ náà dá sí. bàbá èwo lè bá wọn wò báyìí. àmọ̀pé bí ó lọ́jà tí ń bọ̀ tí n bá fún ọ ní tilẹ̀ ń wo aṣọ mi sọ̀gbọ́. ẹ ṣeun. Bàbá ti dé. Bàbá ni. Bàbá, ó yẹ wọlé lẹ́rìí gbówó wa wá o. Ọ̀rẹ́ ogun, aburú ṣẹlẹ̀ sí mi. Àwọn ọmọdé kó wá o. Wọ́n á kó wọn débi tá a ti lọ. Tá a kó wọn débi agbára tí a bá bẹ̀rẹ̀ sí ń gòkèdè. Síbẹ̀ sí ń gòkèdè náà mi bá ń dùn gbowó dé. Lẹ́ẹ̀kan náà nínú burúkú ìsáyọ. Àfíwì, ìfì. Àwọn ẹ̀bọ̀ rà. Àtọ́jú ká tó bọ̀. Ọmọ táwọn wíyìn náà dọ́gbọ́n sọ́rọ̀ ara rẹ̀. Bàbá ìjúbọ̀ ìwòrò. Òun náà kò rà. Ẹ̀mí lókèrè tí ń lè pè. Ẹ̀yìn sì láyà àjọ. Gbogbo ọ̀rọ̀ lọ́gà mi lẹ́sẹ̀ ní bọ́ọ̀lù ọ̀gbìn. Àbí ibi ìlànà tí mo mọ̀ wọ́n nu. Mo dáhùn pé mo délé. Bàbá, ẹ dákun mo ní ìbéèrè kan tí ń béèrè lọ́wọ́ yín. Ṣé àwọn ìyókù mi ò tí ì wá gbowó lọ́wọ́ yín? Wọ́n yóò gbà lọ́wọ́ mi o. Èmi ń parọ́ mẹ́rin dáhìyàn. Ó ti tán, àjẹpọ̀ ọkàn mi ṣe ìbàlẹ̀. Bàbá, ẹ wá wọlé kẹrìndínlẹ́ gbówó wa jáde ká sì máa lọ. Bọ́lá wa fẹ́ ń sọ fún mi. Bàbá ń gbọ́ sí i. Ọmọ gbé fún yàn. Lórí ọmọ èmèrè lọmọ tẹ́ gbé wọn. Bàbá, ẹ ṣe sinmi jágbàjàgbà tẹ́ ẹ̀ sọ lẹ́nu yìí. Kí ló kan jẹ́ ọmọ gbé pẹ̀lú èmèrè lọ́mọ? Ṣóhun ní òòlù ni? Ọmọ èmèrè á máa ṣàkóbá bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lò lóòótọ́. Ẹ ti gbọ́. Bó bá dọ́rùn àti wà táwọn èmèrè ọmọ náà yìí ẹ lọ máa kú gbogbo yẹn ní kú ayọ̀. Dèjì ó sì jẹun okùnrin lèèyàn mọ̀ fi ń gbé títà àtọ̀ ọ̀wá jẹun nísìn kó lára rẹ̀ ṣe fẹ́ yá ọmọ kẹ́ni lọ àárí ọmọ kejì lọ ìwọ kan ṣoṣo náà tó tún wá kú lọ́wọ́ mi
o tún wá dùbúlẹ̀ àìsàn báyìí ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi kó mọ̀ jọ fojú sunkún rẹ o ilé ayé ò mú wa wá báyìí ilé ayé àdánwò wa sọ́lá ló wá wá yìí máa bá fún ọ lálàáfíà o ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi o mọ̀ ṣàánú mi o ẹlẹ́dàá mi. Ilé. Yàwó. Ọdún ni wọ́n fẹ́ ṣe léyìí dá ẹlẹ́dàá mi. Wọ́n fẹ́ ṣe léyìí dá. Ìyá Káyọ̀dé. Fún ọ̀rẹ́ rẹ̀. Èlé ló wá ló tóbi báyìí. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n bá fún wọn lápò méjì. Àpò méjì. Ọ̀dà. Àpò méjì. Elédùà. Mọ́mọ̀ jìyà ní sòro. Èmi mọ̀ ti rí ìdán. Kélédù ò yọ mí ni mo gbàdúrà. Lágbá lọ́wọ́ alálẹ̀ lẹ̀. Elédùà ó yọ. Àṣẹ ọ̀rẹ́ mi. Ìyá Káyọ̀dé. Kí gan-an lè rògbò ọkàn rẹ báyìí nísìnyí nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Obìnrin mọ̀ ní dá mi dúró. Bọ́ ọ bá ilé kówó obì fún mi báyìí. Nísàlẹ̀. Ọ̀dà. Níbo gan-an ló wá fẹ́ mórílé báyìí nísìnyí? Ebi ń bá rí ni. Ibi ọba rí ibi bò. Ìmọ̀ràn tèmi ò fún ọ ni pé èròǹgbà rẹ dáa o ní pé bó ti fẹ́ sá lóko ní àbáyé. Torí pé ẹni tó bá léèyàn kì í ráàrin inú ọ̀dọ̀ bá mi rẹ ni mo fẹ́ kọ́ gbà lọ o. Ọ̀dọ̀ bá mi. Ọ̀dọ̀ bá rẹ ni ọgbà lọ o. Ṣé bí n bá sá lọ ọ̀dọ̀ bá mi ṣé wọn ò ní wá mi débẹ̀? Ta ló fẹ́ wọ́ ọ lọ sọ́dọ̀ bá rẹ̀? Ta ló fẹ́ wọ́ ọ lọ? Ìyàwó kú ọmọ méjì inú baálé náà ló tún ranjú lẹ̀ bí ìlú àwọn èbò. Tábà ní òní ṣe tàtọ́ bá lọ ṣe sóńkọ́ tó lọ mí kalẹ̀ tó ṣe wọ́n ti pé ẹ̀yin náà máa wá o. Ìlú náà ti fi sá lọ. Àmọ́ báyìí ní ìsìn obì yìí n tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé fi ilẹ̀ náà tó ti gbọ́ bá ń mo lápò méjì kan nínú ilé ń lọ rèé bọ́ ọmọ wa sọ gbọ́ bá ẹ̀rù ilé ni ó gbà ó wọ́n jẹ́ èèyàn kan fún orí ọ ń lọ rèé bọ́ ọmọ wa ní ẹsẹ̀ ń gbà bá dọrún lọ́jọ́ ọjà ń gbà gbóbì wọ́n lọ rèé tà ń ìṣòwò tèmi. Ọ̀rẹ́ mi ò ṣeun. Ọ̀dà mo ti gbọ́. Ayé rẹ̀ ọ̀dà. Ọkùnrin ní rí dààmú. Àmì ìyẹn lédùá àmì yóò dáa fún ọ o. Ǹlẹ́ o. Ó ṣeun ọ̀rẹ́ mi. Ọ̀dà bọ̀. Bá mi. Ọlásùnbọ̀. Ṣùgbọ́n mi. Ọlásùnbọ̀. Ṣùgbọ́n mi bá mi. Ọmọ wọn ni. Bá mi, mo mọ̀ wọ́n. Àwọn ọmọ tó gbé mi sá kúrò ńlùú rèé bá mi. Àwọn ọmọ yìí. Ọkọ rẹ̀ ńkọ́? Ọkọ mi ló dá wàhálà lẹ̀. Ọmọ Káyọ̀dé. Káyọ̀dé. Ẹ̀sàgbé ara ẹ̀ ọ̀sùn oríire. Ọ̀rọ̀pọ̀ lórí tọ́gbọ̀ ọ̀rọ̀ ìyàwó ilé. Ìwọlé. Ẹ̀sùn oríire. Ìwọlé. Àdìlá. Ẹni bá gúnlúgbò ò ní kádùn, ẹni bá kàràràgbò ò ní kóṣù, ẹni bá kátàkàtà ò ní pọ́dún mẹ́ta. Èyàn tó pàyà àjẹ̀fún tọmọtọmọ ni ó kú. Ó tàn wọ́n òrùn tọmọtọmọ tìrẹ̀tìrẹ̀ ni. Ẹni pàyà jẹ̀bù ká kú bí aṣọ rẹ̀ wà ká jèrè ọmọ. Èyí ewì ẹ̀rọ tí mo mọ̀. Dédé ẹnikẹ́ni ìnáwó nukú yá jẹ̀bù. Ṣé o máa kú tọmọtọmọ? Àrùn amílámìlà rí àní rábọ̀ rẹ̀. Wọ́n jọ wọ́n rìn wọ́n gbọ́dọ̀ ní tọmọtọmọ tìrẹ̀tìrẹ̀. Àwọn ẹni bí àwọn ọ̀gá èèyàn. Ọ̀rẹ́ mi, ń wí fún ọ ni. Ọkọ ìyá àbèjì nu, ọkọ àjẹ́. Èmi ló ń wí fún ọ̀rẹ́ mi. Iwájú ni wọn mú gbà kọjá láàárọ̀ yìí. Sórí ìyá àbèjì yẹn, ó gbóná bí ọṣẹ.
èmi ò kí ń tèmi o. bó o kí wọn pẹ́rán o kẹrùn. ọ̀rẹ́ mi èmi là ń jókòó ṣe jẹ́ a máa lọ. má jà á tí ì lọ jẹ́ a dúró káwọn ohun tí ó ṣẹlẹ̀. kò burú. ẹ gbà mí ìyá ilẹ̀ tó wà ìyá ìbejì tí mo rò pé ẹ ti máa lọ wọn mọ wo ìpàkọ́jú lọ lọ́ọ̀kan. bàbá ìbejì kí ló dé gan-an ṣálẹ̀ mi mo pàyà Ìjẹ̀bú ni. ẹ mọ̀ gbà mí wo òkú tó o sin ẹsẹ̀ ti yọ ọ̀ta gbogbo ìlú ló ti mọ̀ pé wọ́n lọ pàyà Ìjẹ̀bú ọgbà àbọ̀gbọ́ òkìkí ẹ̀ sì ti kàn sówádìí gbọ́n bá tó kó igi pọ́npọ́n tí wọn náà ń bọ̀ àká ọmọ wo kójúmọ́ rèébi gbogbo ara lóògùn ẹ̀ àfira ọ̀yá ọmọ méjì ẹ̀ so ẹ gbárù. Táyé lọ gbẹ́rù yẹn mi lè bí ẹrù kankan kan èmi ni Táyé ìwọ ni Kẹ́hìndé wọ làbúrò mi bí ẹrù yẹn Kẹ́hìndé ló gbẹ́gbọ̀n èmi lẹ́gbọ̀n ìwọ ló wá gbé. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Bàbá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún àmọ́ ọ̀rọ̀ yìí kọ́ la mọ̀ sọ báyìí àfi kẹ́ ẹ gbé ẹ̀rù ẹ̀jẹ̀ á lọ ọwọ́ pẹ̀sà kéke o ó rí ẹni tó bí ọmọ ọ̀ràn ló ń pọ̀n. bàbá ìbejì ní sùúrù. tọ́ ọ bá bá wíjọ́ tí n bá sí ọ ní ìgbò ẹ sọ wájú mi ọ̀yà alákòóbá èmi kọ́ ló kò bá. Adédèjì mi. Adédèjì. Hey. Àgbékẹ́. Àdìgún olówó èlò. Wo mójú kú ń bẹ́ẹ̀. Àgbékẹ́ ojúmọ́ ní èpo àìmọ́ ní ọ̀fà ojú òní rẹ́ni rẹ̀ wọ́n kí adífá fún nìní ọmọ èrè lápá ọmọ kan náà kagun bíi gbà wọ́n. Nìní dá ó sùn ọ̀lẹ́jọ́ àrùn àìbímọ tí ń sọ lómọ̀ lápá yìí kọ́. Ṣebí tẹ́lẹ̀ ni nìyí wá sùn ọ̀lẹ́jọ́ àmọ́ ní báyìí kò sún wọn mọ́ ṣe bóun ni wọ́n ti tún jòkó kalẹ̀ lẹ̀. àní ọmọkùnrin tí ó wọ̀lú wo bí ẹni ajá bá wà lájà bá relé adébá méjì wò tó tẹjú mọ́ kápò rẹ̀ ọgbà àbọ̀bọ̀. èyí ò ní pé bójú bá yẹjú kóhùn ó mọ́ yẹ. ọyẹ ti dáké bẹ́ẹ̀ lọ́yẹ ti lóko ó dìgbà wọn. ó dọjọ́ rọ̀. àwọn àti pé aláwọ̀ àmọ́jú ni. Adigun ó dàbọ̀. ó lè tiẹ̀ kàkàrẹ́. lẹ́ o àjùn. ẹ lẹ́ o bàbá. èló lórí kó wá ní owó tó yá. Bàbá ìrówó kankan kó wá o. lórí kí ni. Ẹ dákun àwọn ẹgbẹ́ tí mo wọ̀ tí mò ń bá ṣe ni wọ́n tún ti mú ohun aṣọ kò sì sówó kankan lọ́wọ́ mi òun mo ní kí n wá bá yín kí n lè bá ẹgbẹ́ pè. Wo bí o ò lè bẹ́gbẹ́ pé bí mo ṣe ń wọ̀ yìí bẹ́ẹ̀ ni o ò lè bẹ́gbẹ́ pé. Bàbá èpè lẹ́ ń ṣe. èpè kọ́ kì í ṣe pé tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń yáwó lọ́wọ́ mi ni wọ́n san ṣé tí wọ́n bá dé ó rí nǹkan bá. ọ̀pọ̀ wípé àwọn tí wọ́n ń bá ṣe ẹgbẹ́ wọn àwọn tó jù ọ lọ ni. Bàbá wọn jù mí lọ o irọ́ kan náà ni gbogbo wa. ẹ̀yin ṣe rọ̀ kó sí mẹ́nu. ojú tí wá tó lé ó tó kò. mo mọ̀ wọ́n jù ọ lọ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ọgbọ́n sọ̀rọ̀ owó tí wọ́n ń yá tí wọ́n rò pé ìwọ fi ń sin nǹkan ìwọ kọ́ ló ń lò àwọn ni wọ́n ń ná. Bàbá èmi mọ̀ náwó mi o kò sẹ́ni tí ń bá mi nà. dàgbàsókè kọ gbọ́ yóò bá mi dáadáa ìdí rẹ̀ dà. bẹ́ẹ̀ ni o bára ò bá kan gbè kéé kan gbé bí bàbá gbé
tí ń ṣọmọye olú ògògbó ǹjẹ́ òfúlẹ̀ mi ò fúlẹ̀ lórí olóyè èéfù. lórí olóyè èéfù o. lórí olóyè èéfù. òfúlẹ̀ mi ò fúlẹ̀ lórí olóyè èéfù. àdìbàbà lùbọ́sà tí ó joyè àrùn kankan káyé. díbà fún òbìrìkìtì àwọn òde lásán o. àjú ó dolóyè látòní lọ eyín rẹ rèé o oyè àmọ́rí o. àṣẹ. àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kó mọ̀ṣẹ́. bẹ́ẹ̀ni. kókó dùkú abẹ́wé gẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ oògùn agúnmọ́ gàlégàlé bó o lọ́pọ̀ oògùn bó o lékèké òníjó jẹ́ inú rẹ̀ jẹ́ ó jẹ́wé lọ lódìbá fún agbọ́n tágbọ́n fífa gidi lóró bí oyin irọ́ làgbọ́n ń pa ta ni ó ṣàìmọ̀ pé agbọ́n ò lè ládùn bí oyin. bẹ́ẹ̀ni. ngbà. ọ̀ya àgbẹ̀nu omi nínú báyìí ń tẹja ọ̀ya tajúmọ́ mi kí n tajúmọ́ láwọ̀ ọgọ́mọdé wò tó ń tó lódùmọ̀rì wo àyíká dáadáa ìrìn jẹjúkòrò kì í pẹ̀júkòrò jẹ. ndé ọbẹ̀ kù. káàbọ̀ sáàrin wa. bẹ́ẹ̀ ni o káàbọ̀. àjú wo àpèrè rẹ nù lọ́hùn. barkanki da zuwa cikin kungiyarmu. cikin jiye. àpèrè tó jókòó sínú lọ jókòó ń bẹ̀ jókòó bẹ̀. zauna wurin. ọlọ́bẹ̀ ń kí ẹ ọlọ́bẹ̀ kòró. mo mọ̀ pé kò parun lórí ń gbé mi lọ. ẹni tó bá ní kí làá ṣe ó làá ṣe hàn. bẹ́ẹ̀ni. olórí ọ̀rọ̀ yìí dọwọ́ yín. kótó giri wò ní sátọ́kùn lẹ̀ àjíwò àjú ọ̀yá kálọ́fà sani gbẹrẹ burúkú. àṣẹ náà ni náà fi ń jò. bẹ́ẹ̀ni. àṣẹ ọ̀run lòrun fi ń dàta. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ tó kété bá ti bálẹ̀ sọ òun ni ilẹ̀ ń gbọ́. bẹ́ẹ̀ni. ó yà lánú ẹ. ilẹ̀. ọwọ́ bà. ẹ dàgbẹ́ bá gbórí rẹ̀ kí ni bá kọ́ mi. Ìyá mi! Orí mi ò ní burú. Ìyá mi! Dáríọlá! Ìyá mi ò wẹ̀ ní. Ìyá mi! Báwo ló ṣe ṣe ń kọ́ wọn ní ìfẹ́ yé mi mọ̀ látòun báyìí láti kò sí? Ẹ ń fi ẹlẹ́dàá mi ní ìṣe tì mí. Ẹ ìyá wa ọmọ tó ṣẹlẹ̀ máa bá mi mójútó. Èmi náà ń bọ̀. Èmi náà padà bọ̀. Orí mi ò ní burú. Ìyá mi ẹ lọ ní. Ìyá mi. Tẹ́ni ọlá gbìn yẹn gbìn. Ẹbí díẹ̀ sí. Ẹbí díẹ̀ sí. Ìyá Dèjì, ebó wa ni. dáadáa ni mo fẹ́ lọ já ewé kan ewé abíbọ́dẹ ni wọ́n ń pè. Kò tí bí. ó máa bí láyọ̀. Ó máa bí. má wọlé o. Ẹ má pẹ́ o. má wọlé o ṣe ti gbọ́. Ẹ má wà pẹ́. àyìn lè pẹ́. Ẹ má pẹ́ o. àyìn lè pẹ́. Ìyá Dèjì, ìyá. olórí. ngbà
kí ló dé ṣé o fẹ́ fún ẹgbẹ́ ní ìwọ jẹ ni ọmọ tán ni kò fi sílẹ̀ olóòní fi lẹ̀ torí kí ni. olórí bẹ́ẹ̀ kọ́ mo fún wọn àwọn ló sọ wípé ọmọ tó wà nínú Tẹ́níọlá orí tọmọ àkọ́kọ́ mú wá sáyé orí náà lọmọ ẹlẹ́ẹ̀kejì náà tún mú bọ̀ wá sáyé àwọn náà àwọn ò fẹ́. padà òdì ẹ̀dá ni ọgbà wo bí ọgbà Tẹ́níọlá gan-an lẹgbẹ́ fẹ́ bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ ọkọ̀ ó ti di nǹkan ẹbọra. olórí ẹ olórí ayé mi o báwo ni ṣe wá sáyé mi sí báyìí ẹ sì sọ fún mi báyìí o ẹ sọ fún mi ẹ wí. kí ló dé ẹ fẹ́ pa mí ni àbẹ fẹ́ pa mí run ni mo ní kí n fún yín lẹ́lòmíì rọ́pò Dèjì ẹni ẹ̀fẹ́ mo gbìyànjú kí Dèjì má kó àwọn ọmọ ẹ̀ kó lákàtà mi Dèjì ká ọmọ kó lákàtà mi èmi mọ̀mọ́ tí ìyá àwọn ọmọ ẹ̀ fi mí pa nítorí tó fi mí pa òde ẹrù ó ṣe mí ṣàkàṣàkà báyìí ni torí pé mo fẹ́ kó àwọn ọmọ ìpadà lágídí. ẹ jẹ́ àti tèwọ́n lọ ẹ wọ ẹ sáré bí ẹni tó kù lé bí ẹni tí kú lé lọ. mo dáná tèmi bá mi o. tèmi bá mi o. Sẹ́yìn mi ti rà. Ọ̀daràn. Gbogbo ṣe gbóná. Kókó gbà ń létí rí. Tán sì ní káwọn ọmọ Yorùbá kó làkàtà mi. Gbogbo ìgbìyànjú mi Tẹ́níọlá ò jẹ́ ó ṣeé ṣe yìí. Olórí burúkú lọmọbìnrin yìí o. Ó dáná. Ó tún kù níbọn ró. Ìyàwó ìwà pọ̀ lọ́jà mi. Wá gbọ́ o ó di dandan báyìí ta ìdán n ta fẹ́ gbà lọ́wọ́ rẹ la fẹ́ gbà o. bẹ́ẹ̀ni ọgbà àbọ̀gbọ́ dandan ni ká gba Dèjì àtàwọn ọmọ. Lokacin da muke kawo namu kina taya mu ci ne dole za mu karbi naki ma. dole yẹn gangan ni la fẹ́ gbà. bẹ́ẹ̀ni torí tá a bá mu tiwa wá o máa ń jẹ ń bẹ̀. bẹ́ẹ̀ni ó di dandan ká jẹ tiẹ̀ náà. wo ìyá Dèjì awífúnni kan tó dání àgbà ìjàkadì ni o. ẹ wá jẹ́ kí n sọ fún yín kò sí ohun tá a ṣe àjíwọ̀n ọjọ́ òun lẹ́ ń pè ní àjíwọ̀n ti sìn ó ti yàtọ̀ sí ti jọ́hun o bẹ́ẹ̀ ni mo sọ fún yín. gbẹ́nu dákẹ́ gbẹ́nu lọ́wọ́ báyìí wo lá ẹ̀ làwòrì gbàgbọ́dọ̀ ti bẹ̀ lọ́wọ́ rẹ. ẹ̀yin àti ta ni a ti ti òjé bọ́ lóòṣà lọ́wọ́ ó kú bàbá ńlá bá bẹ́ẹ̀dì tí ó bọ. bí ò bá ṣe bọ á kédànù ni. bẹ́ẹ̀ni ẹ̀yin àti ta ni ilẹ̀. irọ́ lọ pa àdélẹ́kùn báyìí ń tẹgbẹ́rẹ́. Adédèjì yìí nígbà o gbogbo ohun tó bá gbà láàfin fúnra wa gbogbo ohun tó bá ṣẹlẹ̀ wọ́n dúró dè ìhà yín náà lẹ́ẹ̀bà mi. ọ̀yà ọlọ́bẹ̀ ọmọ òróra gbẹgbẹgbẹ máa sọ lọ́mọ òró máa sọ sílẹ̀ wọn. iṣẹ́ abáró òru kì í kọ̀ iṣẹ́ abáró kọ̀ọ̀kan kan jẹ́ bẹ́ẹ̀ni ọ̀fà oró ayé ọ̀rọ̀ ọ̀ṣẹ́ o. gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ojú ìlànà kan yóò ṣe. Adédèjì ìwọ ni nǹkan ṣoṣo yìí ní gbà. ẹbùjọ ẹsìn ni ayọ̀ ẹnìkan mú ọfà oró dání. níbo ara alẹ́ ni àbẹ̀rẹ̀ oko ọ̀yà ìlàwòrì àgbẹ̀nu obìnrin náà báyìí tẹja ọ̀yà là.
ọ̀yá ngbà ọlọ́bẹ̀ o olórí o olórí o ngbà ẹ̀yin ayé rẹ̀ ọ̀yá lẹ̀. Adédèjì ọkọ mi Adédèjì ọkọ mi ooo olórí kò bá mi olórí ooo ìnígbà olórí ooo ìnígbà lórí ooo. Báwo mi pa? Mo mọ̀ ní ìṣẹ́gbẹ́ o. Mo ní ìṣẹ́gbẹ́ o. Lẹ́nu rẹ sọ̀hún. Mo ní ìṣẹ́gbẹ́ mo ní ẹbí bílẹ̀ bí mo ṣe wà. Ní tẹ̀rí nǹkan yìí, ṣé yìí ṣàjẹ́ báyìí? Àjẹlé èèyàn ní ti ń kà ń. Àbájọ. Àṣàjẹ́ nìyá yìí. Àbájọ náà èmi náà rù. Àṣàjẹ́ nìyá yìí. Mo ní wọn fi mílẹ̀ sàkú iṣẹ́ mi. Wọ́n gbà. Jẹ́ kó sókò pa ìyá yìí lé. Ìyàwó de àwa la jẹ́ àwa la pa tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Dèjì gángan tọ́jà mọ̀ mi. Àwọn ẹgbẹ́ wa àwa la mú jẹ báyà mú jẹ báyà. Ṣé lóòótọ́ ni? Kò sí rọ́ńbẹ́. Ìyá Àjẹ̀bú tẹ́nu ẹ̀ mú lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ tó máa ń bu wa tó máa ń bu gbogbo èèyàn. Èmi gangan mo dá sẹ́ríà fún. Mo wí àṣà jẹ́ nìyá Dèjì. Ajẹ́ ni o. Àwọn ló pa gbogbo ọmọ tó wà lábúlé yìí jẹ. Ó dàbà wọn. Èmi náà sọ pé ìyá ìyá àjẹ́ ni. Ní ìyá ìyá àwọn ní ìyá yìí àjẹ́. Ajẹ́ ni ìyá Dèjì. Bẹ́ẹ̀ni. Gbogbo aráàlú ni ó gbọ́. Èmi ni o. Àwa alájẹjẹ àwa aláwẹjẹ. Egun ẹ̀ báyà fọ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ẹ̀jẹ̀ ṣòro lẹ́nu ẹ̀jẹ̀ ṣòro lẹ́nu wa. Èmi mo bá. Àbíkẹ́ má wulẹ̀ tún sunkún mọ́ ọmọ pé mi rí ẹni tí bá ń sunkún lójú òòsàòkè lóde ẹ̀kọ́ ti fojú mi mu ẹ ẹ bá mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ wábìtì kò mí lórí àwọn ọmọ yìí tí fi ń wọlé sùn bí àgùntàn ẹ̀tọ́ bá sọ ọmọ ojo ni yóò mọ̀ súré kí kúlẹ̀ǹjẹ ni ẹ̀ẹ́dùnrán gbọ́mọgbọ́mọ mọ́ mi òdìdí ọmọ méjì ọmọ ọ̀rẹ́ mi ètí ìyàwó mi náà bá wá kọ̀yìn sí mi tó wùwà adásí ni lọ́rùn obìnrin ọ̀dọ̀gọ́ tí ẹlẹ́ran ń wẹ́ran rẹ̀ tó ní kí wọ́n jọkọ̀ òun ó dé sọ́kọ ẹ̀ ló gbé ni tíyàwó mi bá kọ̀yìn sí mi tó ní pé bí a ṣe dùn ó lè gbọ́mọgbọ́mọ mi òun náà sì kó òǹlé tásìrí òsì àtú tó bá dọjọ́ iwájú tí burúkú mi bá lọ jí dónìbó ló ní kí n fojú sí àmọ́ lọ́mọ ọ̀rẹ́ mi mo kó sóògùn owó. Ìwọ Káyọ̀dé kú rí bẹ́ẹ̀. Ìyá Káyọ̀dé ṣé bàbí amọ̀lẹ̀ yìí náà lóòótọ́ ṣe bí bàbá Káyọ̀dé ló tó mi wá tó wá kọ́ ọmọ lọ́dọ̀ mi tí mi dẹ̀ mọ̀ pé ìyá ló yí padà sí wọn ta ló wá lè jẹ́ èyí ló ṣàmọ̀ pé àwa méjì péré ní lọ́wọ́ àwọn òbí wa èmi àtẹ̀gbọ́n mi Tẹ́niọlá ṣé wọ́n dá kí Tẹ́niọlá ó kú tán kí wọ́n á dẹ̀yìn ẹ̀nù sígbó ìdí rèé ìdẹ́kun ẹ má bínú ẹ foríjì mi. Èmi ò bínú sí ọmọ ṣé wọ́n mọ̀ wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí ta ló fẹ́ sọ wípé ìyá àgbà lárúgbó eléte
torí tí wọ́n rí òun ló fi sọ̀rọ̀ síta ìbọ̀sọ̀ òkè ọ̀bà wa jẹ́ káṣírí ó tú ọ̀sẹ̀ wo mo fẹ́ wẹ̀ bẹ́ẹ̀ ọ farasin fún gbogbo wa ìyá àgbọ̀ náà la sì jọ ń wá àwọn ọmọ káàkiri tó o bá rí jọ́ tí ìyá àgbà kọ́kọ́ wá bá mi lé pé wọ́n ní mo lọ ajá ọmọ kó èmi àti Dèjì ìyá àgbà ó fẹ́ di kìnìún mọ́ lọ kọ́mọ ya mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ mo fọpọlọ sí ẹni àmọ́ nísìnyí ọ̀rọ̀ ti lójútùú ìbáwọn ọmọ náà nìyí ìbọn tiẹ̀ jẹ́ wípé àti bàbá àti ìyá wọn ti re bí àgbáre wọn ti fi kú sàgbà wa. báwo ni màá ṣe dùn tó ẹgbẹ́ bàbá Ṣùbọ́mi wà láyé lọ́jọ́ òní. Ṣùbọ́mi ó ti tó ẹ mọ̀ sunkún mọ́ ọ̀rọ̀ yín ò gbẹ̀kún ṣe báwọn ọmọ òun rè ẹ mọ̀ sunkún elédùn ò bá yín wò wọ́n. Àbíkẹ́ Dèjì ọmọ Ògúnmọ̀ṣọ́ wọ́n ń rí àwọ̀ òrí ọ o Tẹ́níọlá ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà nípò tọ́ba yìí rí pé ẹ̀yin ń dá wa àwọn òsì rí yín tó àwọn ọmọ yín ní ẹ fẹsẹ̀ yìí délé wò kájọ tọ́jú wọn àwa náà bó bá ṣe ń jẹ́ àwọn bá ṣe ń mí yọ̀mọ̀ kan gbá lọ́dọ̀ rẹ bó rẹ̀ mi bá ṣe ń mí lọ́ọ̀dẹ̀ yọ̀mọ̀ kan pé ń hàn yín àjọ mójútó wọn ni torí pé kú wa àjọ kú àwẹ̀ wa àjọ gbà tó ti yé ó láwọn ibìkan tá a tún gbọ́dọ̀ yọjú sí pẹ̀lẹ́ mọ́ sọkún mọ́ ẹ̀wẹ̀ kún ni má jọmi ẹ̀kọ́ kásá ọmọ lójú ọ̀dà náà ìmọ̀ ọmọ lọ sọ́ọ̀dẹ̀ mi ọba mọ̀kọ́ tó máa sọkún olúwa yóò sunkún dẹ́fọ̀ rí ọmọ fẹ́ paluwa rẹ̀ ṣé ijó la fẹ́ ṣe léyìí dà. ṣùgbọ́n mi ṣẹ́gbọ́n kárí.